se balẹ omi be konko to konko lo nse balẹ odu adupe lowo olohun oba eto yin te ti mo bi eni mowo na ni emi ati agbegbe mi adupe lowo iledumare o mu wa lo lose to koja awa o ba won lo lo ija to lo ti o dele omi be la ba won lo lo konko to lo to won o dale odu adupe lowo iledumare oba deda oba seda oba to nse hun te nikankan o le se hun si adupe lowo olohun oba a to ti pada de lose iba kan na lori eto yin eto wa emi ati agbegbe mi lori ero amohunmaworan yin Sulab Television emi omo yin ore yin na ni aburo yin te mo bi eni mo wo te nife si te mo joko de lososse ariyo abidemi le mi nje infinity lawon to mo mi dada mo npe mi e odupe lowo olohun oba mo ni akakiri alu agbegbe alo ileto mo de ilu ojogbe ojogbe je ilu alalu o je agbegbe alalu barika laarin ilu alade nla meji ikorodu ati ebute ipakodo mo ni ojogbe la ba ma pe ni o kere loju o tobi sikun idi ti mo fi so be ri ni ilu ojogbe ibe ni ile iwosan igbalode ti joba ti won pe ni general hospital ikorodu inu ilu ojogbe lo wa awon le igbafe ti joba ile ijoba ti won pe ni government residential area inu ilu ojogbe lo na wa ile ise ijoba ti ijoba ibile ilu ikorodu ikorodu ka government secretariat inu ilu ojogbe na lo wa the Lagos state certified abatio abatio that is ibi ton tin pa eran ta to je ti ijoba ti joba bu nte lo ton fowo si inu ilu ojogbe bakan na lo wa oni mo fi so pe ojogbe la ba ma pe ni o kere loju sugbon tobi nikun mo dupe lowo olohun oba ibi ta tin lo ta tin bo mo pade mo ba balẹ ojogbe pade o si fokan mi balẹ pe awon wa ba mi lori eto won wa bi pelu mi loni en te ti mo bi eni mowo ni won odu ni won awon na ki shine mo fun gbogbo eni to ba loko oloye oluwa kayode olomo balẹ ojogbe won wa pelu mi lori eto leni won ni yoruba bo won ni enu olofa na lati n gbo muta balẹ ẹsun gan baba olon je rin pe oko ilu ba n tata e ku se na bo se kuru to bo se goto bo se feto e ba n daruko yin fa awon ara ile oruko temi ni olukayode oyewole olomo oloye olukayode oyewole olomo bale ojogbe nilu ikorodu ale ojogbe nilu ikorodu e ti e pe ton ni gba te nju awon kan to wa nbe ibe na ni maternity ikorodu wa o maternity center maternity ikorodu ibe na ojogbe na lo tun wa gan na lo wa e se ngo ibere mi abere bayi mo ni eto ti ni o yato die tori e won pe yoruba ni ti soro soro ba pade ara won oro obo emi le so bale na le so awon meji la jo wa lori tule ni a foro wu ra won yo ji eyin ara le gbogbo te fe gbo te ti mo e mo loni ibere mi akoko leleyi bawo ni ilu ojogbe se do bawo agbegbe ojogbe bawo lo se tedu sare ilu korodu e ma se ilu nigbati ikorodu do tawon to do korodu ton do korodu ikorodu ati agbegbe eni awon agbegbe yen igbo lokun be lori sirisirisirisi ikorodu da je I mean ojogbe ibe ni won ma nfese rin igba lo si ebute ebute ipakodo tan ba ti nbo lati igba yen ti igba ti awo ofin oba afin oba to yi wa ni ejina ninu oja ejina tan ba ti fe lo won ma lo na oja yen ni oja ejina wa nbi leyin tejina wa lo na oja ebute ipakodo ese no ma fi rin lo arin ibe yen no ma gba gbogbo time yen odo ogbe de tun wa nbe ti won ma ngba koja lo amo nigba to de to akoko kan development bere si ni de idagbasoke bere si ni de baba temi baba mi gogogogan lo koko wo pe ile lokun bi tori pe omo mo senere ni wa mo senere lo ni gbogbo ibe yen dele
baba mi ba bo sibe yen o so fun yen bi bo sibe ko mu ijo ni mu tori awon eyan yin sa fun be yen eran ko buruku kan ti e wa to je pe o ma attack inu ilu ojo gbo ni bi o ajo gbe yen en to ba n lo se bute won ma n foju ka sa nigba yen ni eran ko e ma n pa won so o de ya mo sene to ni gbogbo be yen o pe ore ore je olode lati gode ba se ba se ba ka ge yen kuru oro de yanju yen lo fi ndi pe o n rorun fun awon eyan lati fese rin lo leyin yen ni baba temi do mu apa bi ti mo fi se ibujoko leni ayin ronu ba se ma tun be yen se ni anyway no ba bere si ni ko tawon eyan ba n koja lo won a ma ki baba mi soran la ku ise o mama yin mu si ara le e n kole sinu gbo ara le e n kole sinu gbo leni ibe di bi to je pe asari e ti so tan eyin gbogbo bi te juwe ipo wa nibe ijoba gba lowo wa ni Chicken Republic awon ti e tun be sin o ti be sin fe lanbe be ni then gele ko bank yen awon na ti be sin ko bank sky bank uno n ko lowo lowo yen ko de duro tori nkan ti mo bere lowo olorun nigba ti won fi mi ti won defila fun mi about 11 years ago gẹgẹ bi balẹ tadugbo la ma kọkọ si ton defila tadugbo ton mu mi ohun ti mo so fọlọrun ni pe awon igbo yi mi o le joba lori koriko ko lohun je ki bebere si ni dide yato si yen mo tun bere nkan kan lowo olorun yen na tun se lo sinsin ṣugbọn ti koriko yen o ti le e ba le ri koriko yen kan tora e je ni yo na sami o du ogbe papa ti gbe ta fi npe ni oju ogbe o ti gbe o ti dile so no adupe lowo olorun eyan wo rem damson o si nbe kin to de bale o petrol station ile epo yen o si nbe simat pa pa won ti se gbogbo lo ti wa nbe bayi gbogbo lo ti wa nbe thank god awon nkan ta ma so pe e je ka lo si garage ka to lo ra just sit down there ko a joko si be ke ra nkan te ni ra ko di pe kini so awon nkan ti mo ko de suro nsin ni pe ti ojo gbe ko di pe a fe ra so afẹra bata e pe eja ka joko si yen ka ma se nta ni se event center to wa me is the best in Ikorodu yoro sami ani mi lele ton de defila fun mi nkan ti mo kan so ni pe ojo gbe God's own community nta ba de file olohun lowo o ti di sese iyen ni bere si bere si ni dagba lo n dagba lo n dagba a de ti ri nkan kan agbara olohun e se o won ni yoruba bo won ni oro ma mu mo ko mu ru wa be ni mo fe bi kini ojo gbe gan je itumo ojo gbe oju ogbe ni oju odo ogbe kan wa nbe odo kan wa nibe be ni ti won pe ni odo ogbe odo ogbe ni o de ti gbe bayi amo ojo gbe tumo si oju ogbe oju ogbe ni oju ti odo ogbe ti nso be ni be ni ojo gbe tumo si be ni be ni lo to ni yoruba ni nte yin ba mo o sagba yin ni pupo gba lawon yan awon mo gegege ti won ti ndagun ma ki lo njojo gbe oju odo ogbe be ni be ni odi ojo gbe loni be ni e seun ibiri mi mi tun leleyi nje eyin ni bale akoko to je ni emi ni bale keta ni ojo gbe ilu ojo gbe be ni ani the first bale ni 1983 bale akoko lodun 1983 be ni onde won wa lati idile disu adeigbe disu adeigbe adeigbe ni oruko ti won won wa lati idile olota lati idile olota la won ti wa be ni olota yen ni mo so wi pe nigba ti mo senere pe won koriko kan ko eranko kan yo won lenu nbe olota je ogboju ode ode to ma koju e soro de to gboju ni olota be ni so won ni bo je di pe olota papa debe yen niyan yoro sami ohun la koko ni bale akoko gbara ngba ti won de ku mi o le ranti odun ti won lo ngba ti won ku nkan ta de ma nse ni ojo gbe ni wipe ta ba mu bale lowo otun to ba papoda a soda si apa odi keji so nigba ta won ku apa ibi ti ta ba nlo lati ibi bayi nsin owo otun ni le won wa bene awa lo mu eyan ni apa alafia ni idile alase
ìdílé aláṣẹ. Aláṣẹ mi ti ẹran tí orúkọ bàbá yẹn. Àwọn ìbálẹ̀ kejì. Àwọn ìbálẹ̀ kejì. Àwọn náà dẹ̀ ṣe báyìí tí Ọlọ́run rán wọn. Because nǹkan tá à ń sọ ni pé téèyàn bá fẹ́ tìlú kan bá fẹ́ tòrò tó bá fẹ́ ní ọwọ́ tá a wà yìí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ẹ lè mú ẹni tí ò kàwé tó bá tó ti yẹ pé ọlọ́gbọ́n lórí. Àwọn méjèèjì tó dẹ̀ ti yẹ bálẹ̀ ṣíwájú àgbàlagbà ni wọ́n ń lọ́gbọ́n lọ lórí wọ́n dẹ̀ ṣe báyìí tọ́lọ́run rán wọn. Bet nígbà tó máa kan irú àwa báyìí ìjọ táwọn àgbàlagbà kan ti yẹ pé mi tán ni Mr. Ọlọmọ ǹjẹ́ gbọ́ pé bálẹ̀ ti kú àmúni mo gbọ́ ẹ̀jẹ̀ mo fẹ́ lọ kí wọn wọn ni ẹ padà wá ẹ̀yin ló kàn ọ́ mo kàn wí pé àwọn eléyìí ò serious ẹ̀yin ló kàn bá o níbẹ̀ lọ sílé bálẹ̀ tí mo lọ kí wọn bí ẹ pẹ̀lẹ́ o kíní kan nǹkan tẹ́mi ṣe ń rò pé èmi ló kàn bá o ní pé àmì man of serious activities ní church wa ẹ wọ́n sá mi ò dé ń compromise ọ̀rọ̀ Jesus Christ at all by the grace of God till now I don't compromise. You understand me? So, gbàdúdẹ̀ ìyáná pè mí náà ni nǹkan táwọn bá mi sọ kíní kan ṣé mo rò wípé bóyá tá a bá ti lè jọ fọwọ́wọ́wọ́ kẹ́yìn ṣe tí báyìí tí mo ṣe ṣe ẹ bá ti gbà bẹ́ẹ̀ wọ́n dẹ̀ ní bẹ́ẹ̀ ni so ọlọ́run dẹ̀ ṣe a dẹ̀ tẹ̀síwájú láti ìgbà yẹn till date ọlọ́run fún wa ṣe mo rántí pé nígbà tí gómìnà Fasola wọ́n wá sí town hall níyà yẹn ni mo nǹkan tá à ń ṣe ìrànlọ́wọ́ yẹn pọ̀ gan-an ọjọ́ gbọ́ is the most peaceful area in Ìkòròdú and ẹnikẹ́ni tó bá dẹ̀ ń rìn káàkiri Ìkòròdú lénìí a mọ̀ pé ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ tó dára ni ọ̀rọ̀ tó ṣe ni because ní ọjọ́ gbẹ̀ a kì í rí ọmọ Yàdáyọ̀ bẹ́ẹ̀ kì í ṣe pé wọn kì í jà ṣùgbọ́n ẹnu ka gbogbo àwọn ọmọ yẹn and kò síbi táwọn ọmọ yẹn wà àwọn ọmọ sí yín tàn ní fẹ́ máa gbó I told them ilé ìkíní yìí ò ń ṣe nǹkan tó dára àwọn kan rò wípé bóyá igbó kan máa ń yíyan lórí ni ó tì igbó ò kì í jẹ́ kéèyàn ní lọ síwájú ẹni tó bá ti ń mugbó ó máa wà stagnant tàbí kó máa padà sẹ́yìn níjọ́ tí mò ń ṣàlàyé fáwọn ọmọdé yìí wọ́n béèrè lọ́wọ́ mi pé lágbájá ń kọ́ tàmẹ̀dù ń kọ́ nínú àwọn olórin tó ti kọjá lọ mo ní olórin tá a gbọ́ orúkọ ẹ̀ káàkiri àgbáyé tó dẹ̀ jẹ́ pé àwọn achievement ẹ̀ wà limited olórin tá a gbọ́ orúkọ ẹ̀ káàkiri ìlú Nàìjíríà tó dẹ̀ pé ńgbà tó kú fẹ́m ó ti lọ bẹ́ẹ̀ yẹn nìyẹn sí tabarí lọ́ọ̀yà mẹ́wàá tí wọ́n dúró pé tó mú gbó ẹ rí pé bóyá méjì inú wọn ló kàn máa ní ẹ rí ẹ hàn ó máa hàn lára wọn and so on and so forth kì í ṣe nǹkan re but àwọn ọmọ yẹn ò gbà because kíní yẹn ló máa ń control ẹni tó mú you can't control it òun ló máa sọ fún ẹ pé ó ti tásìkò ó dẹ̀ láti lọ ṣe nígbà yẹn but a dúpẹ́ lọ́wọ́ ọlọ́run pé àwọn ọmọ tí ọjọ́ gbẹ̀ ọlọ́run ṣe wọ́n ní ọmọ rere àfi tó bá fẹ́ yà yàkuyà dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run. Ìbéèrè mẹ́lẹ̀kẹta yóò lọ báyìí balẹ̀ ọkọ ìlú bá ń tata mo rí yín lọ́dún ìmàrí yín lẹ́ẹ̀mí tọmọtọmọ àti ọba aládéméjì ti agbègbè ọjọ́gbẹ̀ wà láàrin wọn ọba engineer Abdulkabir Adewale Sotobi ìlú Fẹ́mi lọ́ba àkọ́kọ́ Àyángùnrẹ́ tìlú Ìkòròdú kábíyèsí ẹ má lè mo bá yín lóye mo pè yín lórúkọ orúkọ báyìí ló fi ń pe gbogbo ọba aládé àti ọba engineer Bashir Aremu Sotomuwa Sekumade ti pàkódo ìbáṣepọ̀ wo ló wà láàrin ẹ̀yin àti ọba aládéméjèèjì tí ẹ̀yin tọ́dú bí balẹ̀ sáàrin wọn. Ẹ ṣe mo sọ mo ní 2009 ni àwọn ará àdúgbò ti fi mi jẹ balẹ̀ àwọn rògbòdìyàn díẹ̀díẹ̀ kékèké ó ṣẹlẹ̀ mi ò lọ sọ́dọ̀ bàbá wa àná Oyefusi láti lọ Dèvìlà àti pé bàbá yẹn ta ló lè gbiná wojú ẹkùn bí o ṣá wo èmi gangan bẹ̀rù wọn mo bẹ̀rù wọn mi fẹ́ lọ àwọn ọ̀rọ̀ kan wá ń ṣẹlẹ̀ láàrin ìlú ní tàmí ẹ tó jẹ́ pé ó gbá àwọn ẹbí mi lára ẹbí mọ́sẹ́nẹ́ àwa gbé ọ̀rọ̀ yẹn lọ sí ọ̀dọ̀ ọ̀dọ̀fin the then ọ̀dọ̀fin of Ìkòròdú who is now the ọba of Ìkòròdú who is now the Àyángùnrẹ́ of Ìkòròdú àwa débẹ̀
that gbogbo igba temi ma nri won ton ma ntele kabiyesi lo mo ma wo won bi oloye tori mo mo odo fin to je kawon to je ma kan wo oloye sha ni but igba ta dele won mo ri iyato laarin pe keyan jo oloye ati je odo fin keyan je odo fin odo fin ki soroye lasan apart from here ilu bomi le wa mo sori o kan kan keyan je odo fin ke ma de ri lara e ma so mo ri le ara oloye yen yi pe awon to ye kon fi je odo fin gogogogon lele because oro to ye ki kabiyesi ba wa yanju ni yoro sami o de ba wa se ni itubi inu bi de bi pe atun se a print awon result abajade gbogbo nkan ta se a print a gbe fun won o gba bi nse lohun mi ko ye pe kon kon ki television wa kon ma wo a ba se nse mo inu mi dun gan se ri nigbati o di pe oye fusi wa ba oba oye fusi wa ku o wa ja se ka bi se wa ja to wa ja mi o mo intention anybody ṣugbọn gba ti mo gbọ pe won pẹlu awon ti won so ko won fe je ah mo lo si ile epo won ni Jumofak mo de bi owo fun gbogbo awon omo to wa nbe mo ni e ma bere si ni gbadura en to ni bi bayi lo ma joba koroju mo le fo so ya pe mo se yen you understand me mo de bere si ni fi sinu adura temi na ni church wa ati ladugo wa pa ka mo se la si to wa nbe mo fun won lo e ba ba sadura o eni ti olohun fe ta wa mo oni ko olohun fi sibe you understand me igba yen awon hardly le a meji fi mo ra wa dada ti yin sin so igba to wa di ojo kan oro kan wa sele ton kan wa lo so fun won pe ah eni baba nkan baba lo so ah bi se da be ni pe emi pelu won abesin mbo kan ya ti olohun de se ti ilu fe won loba tolohun fi on telu nti ilu fe alo ki won ni pe bi ni won so pe eyin omo omo sene seru nba yin ni e lo mu omo oye wa o ti baale ati ti mo sene o se di pe awon ebi mi de fo so opo pe nigba to ti je pe eyin le wa nbe oya eni so gbogbo time yen ipakodo ti a se boundary pelu awon o ti loba o si soba nipa kodo ni soba baba to gbese baba lambo jimbo lati gbadan ti gbese a o ti awon to awon alagbara emi lokan a de ri pe gugu na lo kan lo to ko se ni kokan to fi re paro so along the line lara nkan ti mo fi like ti mo fi feran baba wa niyan isotobi no da se bayi to le se iyen won lo ba ni ipakodo eto wa eti o wa dabi eni pe olohun fi ase si oro wa ni pe lotun mi engineer lo ba lo si mi engineer lo ba so wa thank god oluwaseun oni mo so fa won ara le mo ni ilu ojogbe oni aba ma pe ni o kere loju otobi sikun ilu to wa laarin oba lademeji oba sekumade ti pakodo o tun wa lapa o tun won tun wa pelu oba ayogun re ti lu kurugbe ah eyin gan la ba ma pelu lori ori la te ba yan so ti bayi oba alade leyan so be yan so apo wa lafiya oba alade leyan si lodo o ni kini ni ilu ojogbe awon kan wo ni awon kan ma yedan wo le nreti lowo ojoba te ro pe ni ilu yi lati odo tudo itudo o ye ka si ri nkan bayi bayi lowo ojoba nigbati awon kan wo le nreti o je bale inu mi dun si kini kan seri main road yen titi yen gogogogogon PDP lo wa ni federal AD lo wa ni state ni state ngbati ogunlewe to kuro ni AD adeseye ogunlewe to kuro ni AD won bo si PDP baba Obasanjo wa fi won se minister for works and housing awon na de fe kuro ni beyen pe kan ara ilu so pe ori nkankan mu bo na ori nkankan se tori gugu awon ton so pe baba yen eh ona gugu ba je ko se mo ni federal road wo lo wa ni gugu but that main road won se
that main road won se mi de ri titi to da julo mi so pe mi so mi ri titi to ma so pe ki titi yen lo gbenu sohun te ba sha case ri pe moto awon trailer Dangote ibe na ngba beni ton ba accident gboga awon no ma ta danu beni won ki convert yen ko ba ko ba je so mo wa happy sugbon awon kokon wa sele nigbati an bo de di gomina wa o wa ni two roads per local government meji ni joba bile yo kan ni joro kan lati kan ma se ki won ma se kan ma se mo de pump owo si won se ngba to kan ti ojo gbe ko ah ni titi ti o jade sita lohun gbogbo titi wa lotun losi lo lead wonu ra so a ri ere re rara nibi ti awon ti awon agbegbe ti o to wa ton tin ri ere e so mo yin reti ijoba ta ma ba so ton ma fi bridge link ojo gbe si aga ton ma fi bridge link ojo gbe si solomade so awon bi meji yen to ba ti wa koni si pe nitori pe nisin sukere fa kere ton ba ti e sukere pa pa ngba mi o da se oju kan na ma nduro si ti gbogbo e ma dipa igba mi o le je event center yen lo fa igba mi o le je chicken republic igba mi o de le je itale wa lo ti wa because ojo gbe pari si egbe post office so yen si o le je be lo ti wa o de lo pari si si egbe anwaru lohun loke lohun de pari si bi kila jin pe abatio so gogo be le dipa sugbon ti awon bi ti mo nso yi ta ba ri link between laarin ojo gbe ati aga en ti nlo agba be lo o de koja beni en ti nlo si solomade ta ba ri link be yen no ba wa agba be lo koja lo leyin yen ko si ile iwe kokan to je ti joba ninu ojo gbe ko si ile iwe kokan to je ti joba be ni be yen so awon nkan ti emi nro ni e ti mo de tin sa ire e pe kolohun fun wa se asese so bo ti je ni asese okolu o lawon ijoba na ngbo tori eto yi agbe kale na ni lati fi di awon alafo die die to ba wa laarin awon agbegbe kan si ijoba igba mi awon ijoba ni awon omo awon omo awon ogbo itori la se gbe ru eto bayi kale ki ijoba na fi le ma mo ki won le ma gbo o si da mi loju pe won gbon le ijoba to ti en tuko eto orilede ati tipinle yi lowo ijoba to leti igbo ni ti won si tun ni aya agbase adakeja ni adakeja le mi ma npe sowo olu adakeja ni soro pupo ki soro pupo o lo je ni ko soro soke o fi ni ko soro soke o da mi ripa won na ngbo nibi ti won ba so gbogbo nbi ti bi bale se so yi agbegbe won ni awon ni won wa nbe awon ni won ni enta babalaba o na ni baba awon ni won wa nibe won lawon fe afara lati ojo gbe to lo si solomade awon to fe lati solomade na to lo si aga ti sukere ko fa kere oko ba ti e wa lona 2 Ethos Benson Road awon ya le ma gba be lo si bi to ma nlo pelu ilewe ti joba ilu ojo gbe won lawon fe e ti gbe ijoba e ba wa se o si da mi loju na pe won o se yan na mo ni boya wa ni boya gankan abi meji tori yoruba bo won ni yin yin ni ke ni o se mi boyo e wa ti ni gankan te fe dupe lu fun ke ti e dupe lowo ijoba fun pe a e ti se leyi o adupe lowo yin ah e se seri a mo royin pe ojo gbe o je ilu ti o je olori re idi mo so be re ma dupe lowo the current dpo ka to pe o ti gbe ka to pe o ti gbe o je ki alaafia wa ni ojo gbe emi o de kin ti gba kan bo kan ninu awon egbon mi won bi mo sibe awon aburo mi bi mo sibe kini kan ti ma ti gbo mo soro jo ba ti gbo ejo e lo toju e die nu nisin mi fi te fe kan toju omo kan omo ton ba ti gbe e su won si court kan lo ma ran olohun omo to ba de court to ri bon ti nti un lo si kirigiri ti lo ti bo a check so I want to move a dupe lowo the current dpo balogun ti gbogbo police division n se gbogbo lo pe beyen igbogbo road ni igbogbo road seri kini yi won fi o ye ki gbogbo wa lo ko lo ye wa ibeyen o kin se igbogbo ti gbogbo road igbogbo road ni igbogbo road ni ikorodu division awon olopa pa pa n se mistake wa ko igbogbo police station si no
ibe yen o se igbogbo rara yoro sami because to ba je igbogbo ni we have a balle ni be yen owo de awo mu baba yen sese ku ni o ni baba oba ogijo yoro sami to blo gijo be ni se gbadamo si yes baba gbadamo si yoro sami awon ni balle owo de awo mu lo gwa gbogbo bi ti police je yen wa lo si oba femi taiwo gbogbo be ikorodu ni ikorodu ni yoro sami and then ori college is ikorodu na ikorodu ni be ni so gbogbo ru yen ni ka ka wo so emi dupe lowo dpo yen and mo ro pe and je olori e to ipa won dpo yen tawon kan ba complain nipa won emi ma nri pe ta ba ti pe won ma down particularly this one mo fe so kini for the records DPO kan ti sise ni Korodu iri to je pe mo gbe difun amo e ma je kin e gba mi like kin ru aso yin bo kekere e so DPO yen won lo se the right thing in the wrong way won se on to to lona ti o to lona ti o to won de gbe lo ti mo panti I had to get up pe I te seri teyan ba ma ba omo to sewi e ma ba wi teyan ba ma ba eni to no mo wi e ma ba wi seju omo e ma ba wi loju omo un mo fe so kini kan fun yin nkan ta ran leni ti awon omo ogan fe ton yi ada ton yo be igba ti won ti ti DPO yen mo panti o ton wala ti bere bo se pada wa niyan o pada wa seriously to ye po po gan awon de claim fun wa yi pe the right thing ni e kini kan the right thing yen si okay igbe ti the right thing issue sile o lo koko e wa lo fa a ti se pari security meeting bayi ni mo nbo nbi so mo lati lo ri abo ilu be abo ilu la lo se le se ke to ma bo ni ke to ma bo ni bi bayi n to ti abo yen to fe bi o le die atuto awon kan tuto sira awon loju nbe ni sugbon gila ti fe seju pe tori pe a o paro funra wa lo fi nda be ni pe atuto sira wa loju beni to ko paro funra wa ni a lo worowo a kuro nbe o to de ni yoju o to ni yoju toro mi yin sin beni so adupe nka sa dupe lowo ijoba ati awon ti won fun wa because awon ara bi ti won ba lo kan gbe enikan wa sa ti o se kini e ko ri pe o ma joko ma enikan ti mo le soro e to ku die ka to ohun lo de leyin DPO ti mo no ti mo le yen ngba ti to de ye pe sogo toju e wole ko fe ba won bo ba ko ba ko so ohun lo se fi seyin die but igbe o gbe lo gbe lo mi wa a de lo n ba won yen an so fun won pe e ma weyin o te ba le nweyin awa yin na la ma so fun joba pe eh se dada e se dada be ni so ka dupe lo olohun adupe inu mi de ma ndun fun awon kan die die sugbon kan jo ko si titi kankan ni ojogbe ayafi ti federal road ijoba se kan jo titi keji ta le so po wa cda new dawn awon na se titi yen the new dawn won se titi yen o de fe nu e ko ira bayi ni igba ton lo se cda week abi kankan be ni last year awon cda yen lo second ton fun won ni half a million in fact mo gbo pe awon lo ye ko gba first because ko si titi nbe won de se titi yen de bi pe awon to wa ni that place is now estate ni be yen sin estate ni so mo gbedi fun awon ton se akoso cda ti be yen ani cda bi merin ninu ojogbe yen you understand me and they are all trying sugbon eni to ba fori ti dopin ona la ma yin nkan to se leyin eseun eseun bale eku adoti pataro pelu mi dupe lowo olonje nri yin pe ami e o ni damu bale ami o e o ni daru ami e ni danu la se mi e mo ni pepepe bayi lu saro ami o ti ri yin lodun o ri yin le mi agbara olohun ani wa wa e luwo lomo lalafi ara wa ni ami eseun go ki to kaseto nle mo fe ke ba mi gba awon odo ilu ni moran
bẹ̀rẹ̀ láti ìlú ọjọ́gbẹ̀ káàkiri ìlú òkòròdú tó fi dépìnlẹ̀ Èkó lọ sórílẹ̀-èdè Nàìjíríà torí àwọn ọ̀dọ́ wọn lò ní ọjọ́ ọ̀la lu àwọn ọ̀dọ́ náà náà wá ṣe bọ́ sí ń ṣe báwo lọ́jọ́ ọ̀la ṣe wá fẹ́ rí ẹ̀bà ń gba àwọn ọ̀dọ́ wa ní mọ́ra. ọ̀rọ̀ yìí á gùn díẹ̀ because ìgbà tí mo kéré mo jáde primary school ní age of 15 bá a ti máa ń ṣe nìyẹn tọwọ́ ẹ̀ ò bá títí ò lè wọlé so a dẹ̀ wá dàgbà sínú ẹ̀ age of 15 táàmì ẹ̀ bàbá mi ní òun ráyè kíníkan màmá mi dẹ̀ ń tiraka so èmi kẹ̀ré tí àwọn ẹgbẹ́ mi bá fa báàgì ńlá tó máa ń gbé lọ sí bọ́dí náà sí yẹn ó máa ń fa ikún fún mi so mi ò tiẹ̀ ní interest nínú pé kẹ́nì kankan sọ yí pé kí wọ́n á lọ máa kọ́ṣẹ́ ọdún mo kọ́ o yọ̀nà sáàmì ọdún kẹrin tí mo wà nílé ni mo wá lọ sí secondary school. ẹyọ ọdún kẹrin tí mo ti jókòó nílé tí mo ń kọ́ṣẹ́ yìí ibi tí mo fẹ́ fàyọ tí mo fi fa ibẹ̀ yẹn jáde ni wípé along that line ní gbogbo ìgbà tí mo fi jókòó yẹn tí mo ń kọ́ṣẹ́ tí mo ṣe tí máa dé láti ibi tí mo ti ń kọ́ṣẹ́ mo jẹ́ nìkan tó like sports. So mo wá ń lọ sí ìsàlẹ̀ kó là ń gbé màá wá gbé bag màá lọ sí alákòóró training center ká ní mo mọ̀ bá tẹ̀ mú àwọn pictures bí méjì kan dání wá fún yín so díẹ̀ mo dẹ̀ develop débi pé in table tennis mo represent Nigeria bí ẹ̀kan àbí ẹ̀méjì jọ̀rọ̀ mi yín sìn ní table tennis yes. Nǹkan tí mo fẹ́ ẹ̀ṣojú orílẹ̀-èdè bẹ́ẹ̀ni bí ẹ̀kan bí ẹ̀ẹ̀mejì nǹkan tí mo fẹ́ sọ nípa ẹ̀ ni wípé tí mo torí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ lẹ sọ nígbà yẹn mi ò fẹ́ jókòó tẹtẹrẹtẹ nǹkan táwọn òyìnbó ń pè ní idleness I don't mean like ẹ̀ so tí má ti dé láti ibi tí mo lọ kọ́ṣẹ́ màá sọ dá sí ibi tí mo ti ń play table gbòóyá table yẹn gba iṣẹ́ tí mo ń kọ́ lọ́wọ́ mi gbòóyá mo wọ secondary school I went to St. Peter's College Abeokuta. Lolomori. Very good. Nígbà tí máa wọ school yẹn mo mú bájì tá à ń lò mo mú dání lọ èmi ni mo develop table tennis níbẹ̀ and the very first year tí mo wọlé ìlú àwọn the state cup secondary school cup olówó cup we won it first second third year èmi náà dẹ̀ jẹ́ student junior champions for the first second third year and in those days bí junior ṣe ń ju bó ṣe ń gba junior championship wọ pẹ̀lú àwọn seniors ẹ máa takora yín ni so nǹkan tí mo fẹ́ fàyọ ni pé ta bá ní irú alákòóró training center ó ní ibi tí boxing wà gymnasium volleyball basketball table tennis so kò dẹ̀ ṣe ibi tó tóbi ìyẹn ló ṣe ń dùn mí sìn tí wọn kíní tó ń ṣe sí tẹ́lẹ̀ wá yẹn good somebody is doing it but ká ní wọ́n consult wa dáadáa ibẹ̀ yẹn kọ́ ló yẹ kán ṣe mini stadium yẹn sí sọ̀rọ̀ mi yé yín nítorí àwọn ọ̀dọ́ kò sí nǹkan kan tó gbọ́dọ̀ tí owó tó ta lè ná tó lè pọ̀jù fún àwọn ọ̀dọ́ èmi yìí ń bá ti sọnù and there are many people like that why did I do àwọn tiẹ̀ àwọn tún play dáadáa jù wá lọ Solomon Bangbade Lasse Wilson Philip Santos Felix Santos gbogbo àwọn yẹn they represent Nigeria outside the country outside Africa and alákòóró training center náà ti ń ṣe training àwọn tó yẹ kán máa kán di hoodlums káàkiri. wọ́n lè nǹkan ká wọn lọ́wọ́ kó tó ń ṣe. ẹ ṣeun nígbà tó bá dẹ̀ ti ń gbà tó dẹ̀ ti rí i pé wọ́n ti ń pè ẹ́ sí camp tó ti yípa tó dẹ̀ ń wo pé ilé ayé mà dá o very good. Ìgbà tí mo máa fi dé form 3 mo máa fi pass láti form 3 sí form 4 màmá mi tó ná mi lọ sí school kò sí owó lọ́wọ́ ẹ̀ mọ́ mo dẹ̀ ń play fún top bear ní kíní bẹ́ẹ̀ nítòsí láfẹ́wá yọ̀nà sáàmì £19.34 là ń sọ wọ́n á sanwó school mi wọ́n á dẹ̀ tún fún mi £1 owó kí wọ́n ti ń pè. pocket money. nǹkan tí mo gain nìyẹn now if we have a place tábá ní ibi tí irú ẹ ni mo ṣe ń rò nípa ìta ẹlẹ́wà yẹn tó bá fi ṣe bíi 3-4 story building ìsàlẹ̀ boxing ètò tẹ̀lé lawn tennis ìsàlẹ̀ volleyball and lawyer gini tó bá ṣe wo yẹn tẹ́lẹ̀ mo ti ń rò pé tá bá ti kúrò ní ayọ́gbọ̀nrẹ́ road tayà sí ọ̀nà ìtẹ́lẹ́wà
te ba wo wo tun e ri pe be o kan joko ni won pe kini kan sports center kan na gbe sibe loju temi ti government ba wo ton fi se long tennis coach bi meji meta yo na sami awon agbalagba ton joko sile ton de like lati ma gba long tennis they will be there se bi le baba eyin kiloruke baba ona fokan the architect ona fokan se bi le won lati lo gba long tennis ni korodu tele tele ton ba fi ben se long tennis toro mi se long tennis ibe agba bi long tennis kini meji coach meji ben by the time to ba sumo you there. Okay. Ta ba wo eri pe ta ba fe ya si pasoku. Cooperative kini kan wa nbe. Wa nbe. Ni mo nkan ti kini yen se nbe. Won le fi se the headquarters sports ni Kurodu. Ko ye yin sin. Kon se se wa lo mu itelewo yen kon ba fi se 2-3 4 story building boxing kini kan kini kan. All these youths don to gbere kiri. They will be there. In fact atun fun awon eyan kan ni employment because e ma fi awon cleaner sibe e ma fi clerk sibe nigba ta wa nlo si alakoro training center yen ta ba ti debe table kan sile kan amason fun go sapo government eyan kan lo record e ben fun won ni employment ben fun won ni ise so ton ba se ru e na sibe o dun mi ngba ti mo ri pe won tin se pavilion is good though anyway but we can find a better place for mini stadium ni Kurodu ka wa fi yan yan accommodate so many people and then it's a long time o ti pe ti awon stars ton ti jade kuro ni Kurodu omobirin yin nikan la nguro esin je Azizat Oshoala Azizat Oshoala you understand me mukale la wa was a star table tennis star o play dada ju awa yi lo he represented Nigeria in Germany omo Kurodu si ni omo Kurodu mukale la wa is dead now. Sort of easy. I think there are two. There is another one. Shakiru Olundegun, who represents Nigeria. There's somebody who's still living, just like me. Nuruddin Bello is there. We all practice at Alakoro Training Center, Koto di Ponche Walokoro Park. So if the youths are not, they are on order. Ti won ba. Tawo won ba delay. Oh, go to buy dealer. No, won fun mi ni anfani pe ki mu omo bi 20 wa kon wa sise wa sise se mo pe awon omo ti mo ri mu wa tun mo mu lo sibe awon omo ti o gbe ladugbo yen ni ti won gbe ladugbo ejo gbe to da ti je obirin pupo awon yoku won kan ni kan wa le se omo kan wa ba mi oni bale ilu no ma so fun mi you understand me you see kon kuku kon fa kokon se gbogbo yin le lapa le lese e de mo bi tori n ba yin re emi gege bi enikan emi o gba pe yan kan ko akosile kan to ba je pe to ba fo ara ifa nkan to ba fo ara ifa lo ma ji pe akosile eyan ya were o nlo eni akosile ti eni e olodun de ni gbogbo n to hun dada dada o ba o le se ma ko akosile be ko were amro ba payan won ni kan lo hange won ni akosile ti eni e wa pa olorun se ma punish en to ti ko akosile to ti ko wo ku akosile fun re so mo igbagbo nu yen so ye nsin tori na imoran mi si awon odo ohun ni wi pe awon nkan ti o wulo na yin ri mu se nsin ti e ba de ti nse nkokon kekere kan ti o wulo a tori ibe a possible mi tutun wo tutun ma wo bad ju yen lo ta tun buru ju en to ti fe le buru ju yen lo yen lo ti dino ti tori igbo bosori cocaine bosori kamanyi bokiri sigba sawo koko baba sasun an te ba de ri awon omode olori re ni won te ba ti wo won pe ah pe kini o to ba ipon se ori won jeje ni olori re ni won but kila wa nse eyan se mama lai lojo inami
báwo ni èèyàn ṣe máa máa sign death warrant fúnra ẹ torí náà ìmọ̀ràn mi sí wọn ó ní pé kọ́ jọ torí ọlọ́run àwọn òbí wọn kọ́ máa pa wọn lẹ́kùn sọ̀rọ̀ mi yéyin tọmọ bá ti tó lọ́kọ́ tọmọ bá ti fún lọ́kọ́ kó máa fi ọkọ yẹn ṣiṣẹ́ kó máa mú wálé ni kìí ṣe pé èlò náà fẹ́ fún mi èlò náà fẹ́ sàn ọmọ mi wọ́n ń lọ sí yunifásitì ó jáde ó kúrò ń bẹ̀ level 100 level 200 ó wá ń sọ pé ṣé irú iṣẹ́ tó fẹ́ gbé fún ọ nìyẹn kí là ń wá that is what èyí tó bá tẹ ẹ̀gbọ́n díẹ̀ nú wọn máa yà sí di driving torí ní di driving sí ẹ̀rí owó bíi 25,000 30,000 tẹ́lẹ̀ lè rí gbà but the idle ones so tèmi ní pé kọ́ má jẹ́ kí ọwọ́ wọn dilẹ̀ kọ́ má tí a bá dẹ̀ sọ pé kọ́ ọwọ́ yín má dilẹ̀ kí ká máa fi lò bọ́n ká máa fi ṣe kíní kiri no àwọn ọmọ kan tiẹ̀ tó wá ń dáṣà kan sí ẹ̀jẹ̀ làwọn yẹn tó ń tagbó wọn lọ wo ẹ̀yìn wò pé àwọn tó ti tàárí tán ti kọ́lé ṣé léyìn dúró àbí léyìn wó sí tẹ bá rí olóògùn pọ́nbélé tó fẹ́ pé oògùn ẹ̀ kìnnàrọ̀ níní ẹ̀yìn ọ̀la àwọn ọmọ wọn pàápàá máa ń nira díẹ̀ bẹ́ẹ̀ náà ni tẹni tó ń tagbó ẹ̀yìn ọ̀la àwọn ọmọ ó máa ń nira díẹ̀ bẹ́ẹ̀ sì so bí àwa ṣe dàgbà ni a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọlọ́run níbi tá a dé yìí pé ọlọ́run ti wà lẹ́yìn ọ̀túbà ni mo ṣe 70th birthday mi àdẹ̀dúpẹ́ inú mi dùn tẹ́ ẹ̀ dẹ̀ wà ń bẹ̀ so àwọn ọmọ mẹ́rin tí mo bí mi ò fi kú mi mú wọn kúrò lábẹ́ mi méjì ti wà lọ́yọ̀ abroad ìkan ti lọ́lé ọkọ̀ ìkan iye tó kù àdúpẹ́ lọ́wọ́ ọlọ́run ó ti rí admission so ó ti jẹ́ ní àdúpẹ́ ọ̀hún. Ẹ ṣeun gan balẹ̀ ẹ kú àtàárọ̀ ẹ ti ṣe 70 láṣẹ Ẹdùmarè ẹyin bá yín ṣe 80 àmì àmì màá dúró tì nígbà tẹ bá ṣe 90 àmì ẹmí náà ò ní ṣọkún gbà tẹ bá ṣe 100 nígbà tí mo ń ṣe 70 ní church tí bíṣọ̀bù wa ń gbàdúrà bàtàn débì kan mo ní 26 years ló kù fún mi tí n fẹ́ lò 26 mọ 70 yẹn kò jẹ 96 jẹ 96 nínú àlàáfíà ẹ balẹ̀ tí ọlọ́run bá fún tọ́lọ́run bá mú tọ́lọ́run bá ní pé kẹ lò kọjá 96 tẹ́yìn fẹ́ yìí nǹkan kó dẹ̀ fi nǹkan míì tí ń di kí ni kọ́lọ́ fi gba yín tí ọlọ́run fún yín lálàáfíà ẹ̀ máa àlàáfíà kó fi tí ń di bàbá kan ló ń ṣàdúrà fún mi ó ní màá fọwọ́ pawú mo lámì wọn á fèrè jíjó bíi mo ló tì ó ní kí ló dé ṣé dandan ni kéyìn mi yọ tí n bá pé 96 téyìn mi ò máa yọ ṣé kí lọ fàá yọ ni no eyín mi ni máa fi jó bì ẹ bẹ fẹ́ rí igi jóbi nígbà ẹyin lẹ fẹ́ fi jẹ́ àwọn tẹ́ ẹ̀ ń rí tán lọ obì tán ń yẹ kò dùn mọ́ wọn nú ẹ má di atara wa jẹ́ kò dùn mọ́ wọn nú arúgbó máa ń mi irọ́ ni tó bá débẹ̀ ò ní láìkẹ́ ẹ mọ́ so mi fẹ́ rí igi jóbi máa fẹ́ yín jóbi tó ní fífọwọ́ pàwú bí n bá ti bẹ̀ sí ń fárún mi ìyẹn nìyẹn. tó bá ti ń fárún gan ìrìnà kò ní sẹ́wọ́n máa fọwọ́ pa orí dídọ́ ẹ ṣe gan balẹ̀ mo sọ lágbàtà mo máa bẹ̀rẹ̀ ètò ilé mo ní ètò ilé yìí ó yàtọ̀ díẹ̀ torí sọ̀rọ̀sọ̀rọ̀ méjì ló pàdé ara wọn èmi tún ní sùúrù díẹ̀ fún balẹ̀ ni mo ti mọ̀ wọ́n dáadáa mọ̀ pé ti sọ̀rọ̀ gidi ni wọ́n mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run gbogbo ohun tí ẹ fẹ́ kí ìjọba ṣe gbogbo ẹ̀ pátápátá ni ìjọba ò ṣe bá yẹn ṣètò àwọn náà wọn ò ríwọ̀ wọn ò gbọ́ wọn sì mọ̀ pé gbogbo ohun tó yẹ káwọn ṣe gbogbo bá yẹ sọ yóò sì rí bẹ́ẹ̀ láṣẹ Ẹdùmarè wà nílì jù báyìí lọ lórí ètò ilé lénìí yìí. mo ti ẹ má bínú mo ti bóní gbòṣe okù tèmi wà kò tì í kò sí mi tí ẹ lè sọ pé baálẹ̀ kan báyìí ló máa sọ pé òun ń gba sálárì torí tẹ bá dé local government ẹ bá bèè lọ chairman ẹ gbọ́ sọ ń gba sálárì tó bá ní ń gba sálárì ilé ilẹ̀ ń fún wọn ẹ mọ̀ pé kì í ṣe sálárì allowance. allowance ni kì í ṣe sálárì rárá kan wo dáadáa àwa náà 24-hour job la ní kò sígbà tó ń pè mí tí mi ò dìde and I know there are many balance like that tó yẹ pé tẹ bá pè wọn wọn á dìde kó ń bẹ̀rẹ̀ láti orí ọba wa kó bá wa tọ́jú wọn kó dẹ̀ tọ́jú àwa náà tọ́jú àwọn balẹ̀ náà bẹ̀ sẹ́rí gbogbo wa pátápátá òun ní sìn a lọ sí nígbà tí a ń bọ̀dé wọ́n pè wá sí kíláàsì ń pè kan lẹ́kọ̀ọ́ ní ìkẹjà the commissioner for judicial and local government tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ń sọ̀rọ̀ sí wa lára mo kàn ní àwọn balẹ̀ tó jẹ́ pé wọ́n gbé kíní díẹ̀
won ni kele ibo ta ka won fun ni nkan to ma si mo ni ko need en to ba lagba nle ko si le soro e fi le je ko ma so ti e kini kan eyin ba le lo wa se kun se yin tin ba wa se lo kin to de ta dugo ba daru nko that does on kiyan mi pe mi fe sise workaholic ni me from time and I'm still one ko yin si in to wa lo wa o to wa je sugbon e encourage kon encourage wa let them encourage the balance ti wala ba de laarin baale atawon kan to ba ni kilo fa o tale eyan kan fe eyan meji ni it is not good but at the same time ti incentive ba wa koni ya si die awa ma nse meeting awa baale a nse meeting any baale to ba don wo lati tale kan fe eyan meji koni ba tin se amo ko dara e ma ti wa si enu ikoko let the government help us ijoba na ngbo kon ran wa lowo gidigidi. You understand me? Be OTI, you. We can need something like maybe security vote. You see, I'm going to say, I can say chief security officer, like any kakiri. But I'm going to need that. Kon ti sai lo si be se ma duro 5 minutes e ma duro 10 minutes omo yen le sa lo ebi ni ma organize ikonu to n ba mi sere ma organize ba je ma gbe sinu moto ta ma si gba sawo se ti ma dodo olopa kini o ya mo wo yen wa ko possible and orisirisi nkan be yen gbaga eyan ko jabo leyin moto a jade loru ari atari gbeji gbajigbajigbajigba o di general suju won ri jeje agbe sawo ka to di atungbe lo si keja sigba she ma do suju ama ni kon mowo ta fi gbe jari things like that awon e de ma so pe e pe olopa ti ru kan be ba sele ati mo kwa ton ra wa je ni ben eyan ton re bi ya bi ya bi jini bi ya meji won ju ami no bi ya dada eyan ton re bi ya dada bi ya dada won ni sori were ri olohun ori I to gbe pon sori e o ta koko ah vale e seun gan e seun eyin ijoba e ba wa toju awon alayeluwa e toju awon baale na e toju won dada gbogbo to ba je to e se fun won awon na ni won ni ta babalaba o na ni baba bi gbogbo nkan ko ba sele nilu to di biribiribi a dodo baale a gba be dodo awon kabiyesi na e ba wa toju won ni to ba je to e se fun won bo se wu ko mo e je ki won ka won na ri nkan kan fi nuju e sanu fun won e ba wa toju won a o wa ni ju bayi lo lori eto ile ni oniyan se olobe se a dupe lowo baale ojogbe dada aparo loye aparo olohun dupe lowo oloko to ro ohun de dupe lowo e ti oro to mun ba jeun bi jo ti roko ohun a lo sun ni bi ti ohun ti ro so be mi be nse ndupe emi ron dupe a de dupe lowo awon to wo wa eseun gan a wa le ju bayi lo ni oni ni dede asiko kan na ni ose to nbo emi omo yin ore yin aburo yin te mo dada ni ari yu abidemi le mi nje Infinity lawon to mo mi npe mi jeje osere onile obini mi omele ni ati eka omele ni ewele oju te fin wo wa nle oni fo eti te fin gbo wa oni di awa la ma wa eyin na la o mo ba ese be se ngbo wa ese be se n tetisi wa.